Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show. Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wa pé akóbójú ọjọ́ ṣe rí, mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, mo kí wa lọ́pọ̀lọpọ̀. Àfi k'Ọlọ́run kó ṣàánú fún wa. Bọ́ọ̀ ni yé máa sọ. Ọlọ́run kì í po ohùn má gbogbo lẹ́nu. A máa sọ títí dìgbà tó máa fi jẹ́ wípé Elédùmarè gan á mọ̀ wípé àwọn òránṣẹ́ yìí, àwọn eléyìí ò fi dúdú pé funfun bó ṣe rí òun náà ṣe ń sọ. Mo yẹ mọ̀ pé Ọlọ́run ó máa jẹ́ ká rí ìtúsílẹ̀. Àwa ọmọ Yorùbá a rí ìtúsílẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni àní sí pẹ̀lú òkú ẹ̀. Mo kí ẹ̀yin ìyá wa, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò ìpè àkóbójú ọjọ́ ṣe rí. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń bá wa pín ètò, gbogbo ẹ̀yin tẹ́ máa ń bá wa tẹ like, gbogbo ẹ̀yin tẹ́ máa ń bá wa tẹ love, ẹ̀yin tẹ́ tún máa ń bá wa share. Oh my God, God bless you. Àní rí ohun gbé sọnù bí ò ṣe bí ọmọ lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ire tó ti jókòó sínú ilé wa kò ní dágbére fún wa o. Àlàáfíà ara wa kò ní di fíafíà lágbára Elédùmarè. A tún ti dé bí a ṣe ń dé lọ́jọ́ títí òní. Ẹ̀yin tó bá jẹ́ ní ìgbà àkọ́kọ́ tẹ́ ṣe máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì, ká ti máa ń gbé oríṣiríṣi yẹ̀wò. Ètò jẹ wá lógún bẹ̀ ni pé báwo la fẹ́ bọ́ nínú oko ẹrú. Yorùbá ni mí, Yorùbá ni ìran mi lágbára lọ́wọ́ Ọlọ́run. A máa bọ́ nínú oko ẹrú. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni àní sí pẹ̀lú pé èwo la gbé wá fún wa lọ́jọ́ títí òní. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ bá ṣe máa ń ṣètò wa, ìwọ tó o bá wò ó débi tó parí dé, ó ti miss a lot. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lóní pápápá so that mi ò ní lè gbà yín ní àkókò. Ẹ bá wa máa pín bẹ́ẹ̀ ṣe ń kí mi pé mo kó ètò, èmi náà ń kí mi pé àkóbójú ọjọ́ ṣe rí. Ẹ bá wa tẹ like ń bẹ̀. Bó ṣe rí lọ́kàn tiyín náà, àwa náà máa ń fi comment sílẹ̀ lórí ètò wa ń bí bẹ́ẹ̀ náà dẹ̀ làwa náà máa lọ ń yẹ comment wa wò. Ẹ máa bá mi ká lọ. Àfààyàn náà onífàdé oyè kan mi. Ọmọ ọgbọ̀n ọdún. Ọmọ Ọ̀yọ́. Mo pààyàn ló gbé mi débi. Ìyá Ahmed Fúlàní. Ibo lẹ ti mọ̀ ìyá Ahmed? Ṣáìdì kiri yẹn ni mo ti mọ̀. Báwo lẹ ṣe pàdé ara yín? Ó ṣẹlẹ̀ pé Fúlàní kan wà tí mo máa ń lọ bá. Oníṣègùn ní Fúlàní yẹn gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ babaláwo ọlọ́rọ̀ ni wá. So ọjọ́ tí mo wá lọ síbẹ̀, mo bá Fúlàní ìyá Ahmed yẹn lọ́dọ̀ rẹ̀. So èmi àti Fúlàní yẹn jọ ń sọ̀rọ̀. Ìgbà tó bí ìṣẹ́jú mélòó kan tí mo bá Fúlàní yẹn sọ̀rọ̀, ìyá Ahmed yẹn dìde kúrò ní ọ̀dọ̀ wa. So èmi rò pé báyà wọn ti lọ. Ìgbà tó táìmù tí mi fẹ́ máa lọ, mo pàdé wọn lójú ọ̀nà bí tọ́kadà fẹ́ gbé mi gbà. Wọ́n ní kí n dúró. Mo rò pé wọ́n fẹ́ ní ká gbé àwọn dé títí ìjọ yẹn. So wọ́n wá sọ fún mi pé èmi làwọn fẹ́ rí pé bọ̀ lẹ́yìn Fúlàní tí mo wá báyìí, àwọn tó mọ Fúlàní mi níbò mi pé Ògbómọ̀ṣọ́ ló wà. Bí mo ṣe mọ̀ wọ́n rí nìyẹn. Ṣé wọ́n mú yín lọ sọ́dọ̀ Fúlàní yẹn? Ìjọ́ tó ní pé àwọn ọmọ mi lọ s'Ògbómọ̀ṣọ́ yẹn, èmi gbọ́kadà lọ láti ilé. So àwọn wọ mọ́tò apàdé ní Ògbómọ̀ṣọ́ ní Ìtàkì. So hòtẹ́ẹ̀ níbi tó mú mi lọ́njọ́ yẹn, akànjọ́ jókòó lóòótẹ́ yẹn ó pẹ́. Mo ní Fúlàní tẹ́lẹ̀ fẹ́ mú mi wá bá ń kọ́, wọ́n pè é. Ìgbà tó pè lórí fóònù, wọ́n sọ pé ó ní ẹyẹ ń kọrin lòun tó wà. Ọjọ́ dẹ̀ ti lọ́njọ́ yẹn, mo ní ilẹ̀ ti ṣú mi lé ẹyẹ ń kọrin. Wọ́n ní pé àwọn fẹ́ mú mi mọ̀ pé ó tó lè kọ́ mi ní nǹkan míì yàtọ̀ sí Fúlàní tí mo lọ bá yẹn gẹ́gẹ́ bí pé èèyàn bá tó ń wá ẹ̀kọ́. Ọjọ́ tẹ wá pa yìí, kí ló ṣẹlẹ̀ láàrin yín? Nǹkan kò ṣẹlẹ̀ láàrin wa ju pé wọ́n pè mí láàárọ̀ ọjọ́ yẹn ní on the 13 oṣù kejì pé Fúlàní tí mo fẹ́ rí yẹn ó ti wà ráǹdì lọ́dọ̀ àwọn. So fún wọn dẹ̀ kọ́ tí mo wá pè wọ́n padà. Mo ṣe wá pè wọ́n wá ní àwọn náà ń bọ̀. So wọ́n ṣe wá wádọ̀ mi ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ìfi ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ni pé èmi àtàwọn ọ̀rẹ́ mi àwa mẹ́fà àti àfà kan bẹ láàrin wa. Ó ní pé tá bá rí obìnrin pé tá bá pa pé a lè fi ṣògùn owó. Ṣé àfà tẹ́yìn ṣe kò jáwó tẹ́lẹ̀? Ṣé babaláwo yìí kò já owó tẹ́lẹ̀? Ó gbè mí. Kí ló wá dé tẹ́lẹ̀ fẹ́ ṣògùn owó? Kọ́lọ́run ṣàṣàánú wa ni. Báwo lẹ ṣe pa? Èmi àti Lẹ́kan Oyèbọ̀dé lájọ kọ́kọ́ fún lọ́rùn. So wọnú ilé? Bẹ́ẹ̀ ni. Ó bẹ́yìn méjèèjì nínú ilé? Bẹ́ẹ̀ ni, àwa méjèèjì náà ni wọ́n bá ń lé. Èmi lọ pé ẹnì kejì mi wà ní. Ẹ wá fún lọ́rùn? Bẹ́ẹ̀ ni. Kò pariwo nígbà tẹ́ ń fún lọ́rùn? Kò pariwo. Báwo lẹ ṣe mú arábìnrin yẹn kúrò níbi tó ń gbé wá sí ìtẹ́yìn wa? Fúnra wọn náà wá sọ́dọ̀ wa. Láti ibo náà ti wá sọ́dọ̀? Láti Ìkirè ni wọ́n ti wá sí Ìyànàjíà nìbàdàn. Kí lẹ sọ fún wọn pé káwọn ṣe báwo? Nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n ní pé Fúlàní tí mo fẹ́ rí yẹn ipò ti wà ráǹdì iná fi wá. Bẹ́ẹ̀ ni mà.
ìgbà tẹ́ wá pa tán kí lẹ fi òkú ẹ̀ ṣe. àfòkù ṣé kìí ṣe pé ẹ pè wọ́n fún bísíǹsì kan no kí wọ́n bá yín ṣe interpretation fún Fúlàní kan? no àwọn náà fẹ́ mú mi mọ Fúlàní. ìgbà tẹ́ pa tán kí lẹ fi òkú ẹ̀ ṣe. àjò òkú wọn àfijó nǹkan kí lẹ jó mọ́. àjò ìfun ẹlẹ́dẹ̀ mọ́ àti ìfun ajá àti ìfun ewúrẹ́ àti ìfun àgùntàn onìkan náà lájú wọn. báwo wá ní ọwọ́ ṣe tẹ̀ yín. báwo lẹ ṣe máa lò ó ilẹ̀ fẹ́ gbé báyìí? àáfàá yẹn náà àáfàá tó ní ká ṣe yẹn kò tí ì ṣàlàyé fún kálukú ó ní ká pín sọ́wọ́. báwo wá ní àṣírí yín ṣe tú. nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n mọ̀ fi nọ́mbà kan pè mí nọ́mbà tó fi wọ́n pè mí yẹn nọ́mbà mi mọ̀ pé nọ́mbà ọmọ wọn ni nọ́mbà yẹn náà fi wá pè mí padà pé ẹ̀ló èmi ń kọ́ ṣé èmi ló ní Fádé mo ní bẹ́ẹ̀ ni wọ́n ní táwọn bá fẹ́ rí mi ń kọ́ mo ní tọ́ bá dé Nàìjíríà ká béèrè mi bẹ́ẹ̀ ni. pẹ̀lú iṣẹ́ babaláwo tẹ̀ ń ṣiṣẹ́ ti pààyàn rí yàtọ̀ sílẹ̀. mi ì sí pààyàn rí wọn. kí lẹ wá máa ń lò. mi ì kulẹ̀ ṣoògùn tẹ́lẹ̀ bí kábàyàn dáfá kábàyàn rúbọ náà ni. ṣé jogún bá ní àbẹ́kọ̀. mo jogún bá ní. bàbá yín kọ́. bàbá mi ti kú. ọ̀dọ̀ ta lẹ fi jogún. bàbá mi àti bàbá tó bàbá mi babaláwo ni bàbá mi. ìgbà wo lẹ ti ẹbú tó wà lọ́wọ́ yìí yes tẹ ti pín gbà tẹ ṣiṣẹ́ yes sir. ẹni ò tí sọ fún yín bẹ́ẹ̀ ṣe kó wá kẹ́kàn gbé sọ́wọ́ ni. ní ẹnìkan kò tí ì lò. kí ni wọ́n sọ báwo náà ṣe ní kẹ́kàn. ó ní pé tàbá ti jí láàárọ̀ pé òun kálukú mọ̀ ọ̀fọ̀ tí ì lò pé bọ̀ òun ó lọ mú ọ̀fọ̀ rẹ̀ wá. ẹ mọ̀ fọ́ tí wọ́n ti wà mọ́fẹ́ wá fún un. bẹ́ẹ̀ ni sir. tí wọ́n fi mú ọ ní. bẹ́ẹ̀ ni sir. bí àwọn wò làwọn irú iṣẹ́ wò lẹ́ ń ṣe ẹni babaláwo ní. babaláwo nìkan náà mọ̀ ṣe. ẹ ṣòkò owó fún yín. àrà mi tẹ ẹ̀ṣọ́ bẹ́ẹ̀ ní àlejò púpọ̀. babaláwo fasọ àáfà oh my god. ọmọ méjì. báwo lẹ ṣe fi ń bà. ó dẹ̀ lè mú kan nínú àwọn ọmọ yẹn pé. báwo ni náà ṣe ń gbà tá padà mú. ó jẹ́ nira fún mi náà ni. tọ́lọ́ba lè ní kíjọba fojú àánú wà náà. ìjọba. bèrèsà ìyàwó mi lélẹ̀. bèrèsà ìyàwó ẹ̀ òkè. Ahmad lórúkọ rẹ̀ kò sí níbí. bẹ́ẹ̀ Ahmad láti Lámúlùgùn. ẹ bá wa wá àáfà Ahmad láti Lámúlùgùn o Lámúlùgùn. àáfà Ahmad láti Lámúlùgùn ó máa ti sá lọ ó máa ti fi pápá bora. ẹ wo bọ́n ṣe ń waste àwọn èèyàn bọ́n ṣe ń waste àwọn èèyàn aráàlú ń waste èèyàn ìjọba ń waste àwọn èèyàn. Ọlọ́run mi ṣàánú fún mi irú eléyìí ẹ wá wo ibi tí tó ti jẹ́ wípé nínú House of Assembly wọn gangan ló ti ń debate báwo làwọn ṣebí ọmú eléyàs babaláwo ẹ bọ́n ṣe mú àwọn náà ní spirit náà kó sí wọn nínú ní House of Assembly náà ó kó sí wọn nú tó ń jẹ́ kí àwọn èèyàn gan kẹ́ lè ríra yín tọmọ válì tẹ nǹkan tẹ wọ̀n Ọlọ́run ló ó gbẹnu wọn sọ̀rọ̀ yìí pé màá fún yín báyìí gbogbo ayé máa fi mọ irú èèyàn tẹ jẹ́ a mọ̀ wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ìyẹn lè máa fi mọ̀ wípé Allah kì í ṣe nǹkan kan náà à ń ṣe ìran kan náà oh my God mo rántí fídíò kan téèyàn kan tán jù sí mi màá lo fídíò yẹn later not bóyá ó ti late nísìnyí fídíò yẹn mo dẹ̀ lè wo bóyá tí n bá lè rí gbé wá ibo ni ká kọ́kọ́ gbà wọlé náà ẹ jẹ́ ká kọ́kọ́ gba ọ̀dọ̀ olóríire yìí náà tó pín gbogbo nǹkan yẹn wẹ́lẹ́wẹ́lẹ́ ká tó lọ sí nǹkan tó ń sọ ní House of Assembly oh my God ọ̀tá wa ti dáràn ọ̀tá wa ṣe kí ni ọ̀tá wa dáràn ó yẹ ká gbọ́n bàtà pẹ́pẹ́pẹ́ báyìí ni kó ní kálukú bẹ̀rẹ̀ sí ní máa sá lọ eléyìí níjẹ̀bú sọ kó o bọ náà ṣó o lọ kí inú ẹyọ kan ṣó tá a wà nínú ẹ̀ yìí ìkọ́ kò síjọba tó fẹ́ dá àwọn òyìnbó kan gbàdúrà kó dà wọn gbàdúrà ẹ̀ fún wa wọn gbàdúrà ẹ̀ ọ̀nà tó máa fi wá dá ta lè fi wá fáìtì fúnra wa ta lè fi wá fáìtì fúnra wa sẹ́ wọ́n ní àti ṣeéṣe ẹ̀sẹ̀ Gaddafi náà sọ pé ẹ jẹ́ ká ṣe bóníkálukú ṣe àṣe iye gan máa pẹ̀lú nǹkan tó ṣe mú Gaddafi balẹ̀ Gaddafi tó fi wá dóun náà fi lọ́wọ́ sí wípé kí Yorùbá lọ káwúsá lọ kí Ìgbò náà lọ pẹ̀lú gbogbo
ajẹ́bíidán tó tún ṣe nínú Libya yìí ẹ má but táyé bá ń jáyé Bádùà nìkan ò lè ṣe. Mo máa ń sọ nǹkan tó bá jẹ́ kéèyàn 20 ṣe téèyàn 2 bá ṣe ó máa pẹ́ tàbí kó má bọ́ sí gan tó bá yá, torí tán bá ṣe tán bá rí ojú ọ̀nà lọ wọ́n máa give up. Brother mi and sister mi, ẹ jẹ́ kọ́kọ́ gba ibi báyìí wọlé náà kó tó di wípé a wọnú àgbà méjèèjì ká gbọ́ nǹkan tí àwọn olóríire tó tiẹ̀ sọ lálàyé. Kẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀ tá a máa fi kó bàtà wa bàtà dà, a máa gbọ́n bàtà báyìí eré burúkú kọ́ bá ẹ oh my God, kò bọ́ náà ṣó lọ́kì, kò ṣe kiri kò bọ́ náà ṣó lọ́kì, oh my God. And all of a sudden you see many of the people who are in power, they are the ones who are rich and they are wealthy because the power is consuming the wealth. But it is supposed to be knowledge-based economy that will drive the country. Go to Dr. Congo, we call it Democratic Republic of Congo. And you see the mansion of Mobutu Sese Seko, the former president. And you get to understand that wealth is not the answer. Knowledge is the answer. What Africa is doing, working with the head, as I'm saying, instead of looking for knowledge, relevant knowledge, and by virtue of that, we will become powerful. That was what Dr. Kwame Nkrumah was preaching. And when we are powerful, wealth will be automated. We don't want to go through that. What we are doing today in this continent is we are looking for wealth straight away. And everywhere we go, we are looking for money. And the people out there, they are willing to give us loans. The more loans we collect, the more we impoverish the African continent. The more loans we collect, the more we are saying that our future generation is coming to be born in debt. As I'm standing, I have not gone for any loan. But by virtue of the debt of my country, I am a debtor. By virtue of the debt of my country, I am owing. And the amount is not going down anytime soon. It's rising every day. What it means is that my children will owe more than me. And my grandchildren will come and be in more debt than me. And the distance, the gap between the rich and the poor countries will continue to widen. Because if we don't want to go through this simple principle, economics 1, 2, 3, get the relevant knowledge, and by virtue of that, you will become powerful. And when you are powerful, you will get wealth. We have started only looking for wealth. And what is even sad, you go to church, right? Or any religious program, and the fact that you are very rich, you are respected, you are glorified, nobody cares the source of the wealth. But this wealth, if it is not based on knowledge, the power will consume it. This wealth, if it is not based on knowledge, power will consume it. Wealth without knowledge is not sustainable. Wealth without knowledge is not sustainable. Ladies and gentlemen, Africa, rise and walk on your legs and not on your head. Let's stop borrowing and let's create that innovation through the search for the relevant knowledge, and we can be powerful. And at the end of the day, wealth will come. And I'm sure in the next 10 to 20 years, the West will be coming back to Africa for loans. And that is when we have said that we found the right way to go. Apart from that, we will continue to borrow. Yeah. And when we borrow, we spend. And when we spend, we impoverish future generations. And the poverty becomes a cycle. It is so cyclical and sickening. Break it, Zambia. Break it, Ghana. Break it, Nigeria. Break it, South Africa. Break it. I fẹ́ break bóyá àwọn ọmọ tí àwa bí tàbí ọmọ táwọn yẹn wá bí àwọn èèyàn ti ń sọ̀rọ̀ sókè nsìn iná a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú ayélujára yẹn jẹ́ káṣírí tú but still yet àwọn people yẹn náà àwọn náà ò dúró kí Áfíríkà kó bẹ̀rẹ̀ iṣẹ́ takuntakun kí òyìnbó stop fún 50 years káfíríkà tó bá wọn máa múra gan ni wípé kán stop kan wípé ibi tá a ṣiṣẹ́ dé yìí a fẹ́ lọ fún ìsinmi kí Áfíríkà wá bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn because Áfíríkà ò ní òtítọ́ àdẹ̀ ní discipline ní òtítọ́ àwa la ṣe ẹ̀sìn bọ̀ ṣe ẹ̀sìn wa pẹ̀lú òtítọ́ ẹni tí ó ní òtítọ́ ní gbogbo Áfíríkà tó 10%. Ṣé mọ̀ wípé ó ti fẹ́ òní yẹn Áfíríkà dẹ̀rẹ̀ tá bá rí òyìnbó ńlẹ̀ a rẹ́dì láti dìde fún òyìnbó a rẹ́dì láti dìde fún òyìnbó ju ká dìde fún dúdú ẹgbẹ́ wa lọ
ó ti wà nínú omi ara àti ẹ̀jẹ̀ ara wa. Bó ṣe jẹ́ wípé àwọn ọmọ Ìgbò àwọn máa mú èèyàn kan wá sí Èkó tó máa sọ di èèyàn 100 but àwọn Yorùbá èyí tó wà lára tiwa báwa ṣe máa tèmi nìkan ká dẹ̀ mú wọn wá ká sọ wọ́n di wípé ká máa sìn règún ká sọ wọ́n di wípé kó ṣàjẹ́ mi èmi mo nílé mẹ́jọ yẹn àbúrò mi ni mo fún ní bus culture bọ́ ọmọ Ìgbò ó máa ṣe débi wípé tó bá ti sìn fún 5 years ó máa dẹ́ ẹ lókòwò ó ń fẹ́ jẹ́ kí wọn náà tẹ̀síwájú tó ló fẹ́ yáwó lọ́wọ́ ẹ̀ ó fẹ́ jẹ́ kẹjọ ṣe business papọ̀ ó dẹ̀ fẹ́ kí wọn náà mẹ́lòmíì náà wá láti village but ìran Yorùbá kò rí bẹ́ẹ̀ torí ẹ̀ ló fi jẹ́ pé àti ẹ̀ ń ṣèràn kan náà bó bá ṣe wù Yorùbá kan jẹ́ kí Yorùbá ṣe ra wọn bóyá orí wa lè bó bá ṣe wù ọmọ Ìgbò kan jẹ́ kó ṣe bọ́n ní kò lè ṣeé ṣe kò lè possible but ẹni tó ní kò ní possible ó máa bá kinní ẹ̀ lọ ní láìpẹ́ láì jìnnà gbogbo ogun yìí lágbára lọ́wọ́ Ọlọ́run kò ń ṣe lásán kò ń ṣe ká kàn sọ̀rọ̀ wípé ogun yìí no a máa work towards it tógun máa fi ṣẹ́ ni ṣé rí pé òun ni ló rọra ṣàlàyé fún wa yẹn àwọn pípù yìí dẹ̀rẹ̀ nǹkan tó dùn mọ́ wọn nínú ni ẹ jẹ́ ká tún tẹ̀síwájú mi ò tí ì wọnú agbami ètò mi ò ní gbà wá ní àkókò náà ẹ jẹ́ kí n tún wá sáré gbélé wa kó tó di wípé a lọ ẹ jẹ́ ká sáré lọ sípolówó ewé àtegbò òun ló lè ṣe àwọn òyìnbó kò sí nǹkan kan tán fún wa tó jẹ́ bí ìgbà tó jẹ́ pé àwọn afúnilẹ́yọ kan fi gba 100 lọ́wọ́ èèyàn wọ́n bá fún ẹ ní oògùn kan pé oògùn àfẹ́ máa fi gbogbo ẹnu máa pè ní oògùn sugar something wípé oògùn yẹn nǹkan tó wà fún nìyẹn o nǹkan tó máa bàjẹ́ nínú àgọ́ ara nǹkan tó máa sìn ó máa tó wá ju èyí tó ní kó tán gba tablet tán fún ẹ ní tablet fún yẹn bọ̀ tó bá jẹ́ ti ewé àti egbò ni á tún ṣe àlékún nǹkan míì gan ó tún máa wà nínú ẹ̀. Now let's go there. látijọ́ aláyé ti dáyé lọ́kọ tí ń solówó orí aya tájọṣepọ̀ wọn sì jẹ́ gbádùn òǹfà ìfẹ́. tírí ìgbádùn lọ́kọláya bá ti ń bọ́ ságídé kásáyàn òfàǹfẹ́ láàrin wọn dò ní yọ̀bẹ̀kẹ́ tọkọ ò lè gòkè lọ́wọ́ déere tọkọ wa ń ṣe súkẹ́súkẹ́ lórí aya Orísun ló yẹ ká padà sí ká tọ́jú ara wa pẹ̀lú S2 herbal bitters sátẹ̀kan lẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n ká kó lẹ́gbẹ́ àwọn tí ń bẹ̀bẹ̀ fàyà lórí ibùsùn S2 herbal bitters 100% herbal tí ò lọ́tì kankan nínú pẹ̀lú oúnjẹ NAFDAC S2 herbal bitters ilé-iṣẹ́ S2 ultimate holistic spiritual herbal remedy international limited ló ṣe 002 Park Street First Avance Junction Ọ̀lẹ́yọ̀ Ìbàdàn Ọ̀yọ́ State ó wà lọ́pọ̀ yanturu ní 1825 Olúyọ̀lé shopping complex New Garage Ìbàdàn ẹ ti lè ríra ní Lasorat Royal Plaza Asunlẹ̀ Junction off Akala Express Ìbàdàn Ọ̀yọ́ State fún ìkúnrẹ́rẹ́ àlàyé síwájú sí tàbí tẹ́yìn gan bá fẹ́ jẹ́ alágbàtà fún wa ẹ pè tàbí ká WhatsApp wa lórí +234 704 079 0153 tàbí kẹ́kọ̀ọ́ sí +234 806 400 0204. bákan náà ni ẹ lè kàn sí abroad line wa lórí +353 894 982 845. ẹ mọ́ gbàgbé wípé ìlera lóògùn ọrọ̀ tó fi já sí wípé ẹ ti lè kàn sí iléeṣẹ́ S2 herbal mixture fún ìtọ́jú àwọn àìsàn míì lóníran bíi ìfúnpá gíga diabetes low sperm count ìdákọ́lẹ̀ arthritis bone fat blood cleansing rheumatism infertility àti èyíkéyìí àìsàn tó bá ń bá yín fúnra nínú ara. S2 herbal bitters ó dára fún ìgbádùn ọkùnrin àtobìnrin. ẹ káàbọ̀ lọ sí orí ètò lẹ́ẹ̀kan ṣé jẹ́ ká ṣe ní pàápàá now let's go there. ẹ jẹ́ kí n gbé nọ́mbà àwọn bàbá wa Dr. S2 ẹ jẹ́ kí n gbé jáde sójú àmóhùnmáwòrán tí ẹ bá fẹ́ pè wọ́n nọ́mbà wọn ló wà ń bẹ̀ yẹn wọ́n wà ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí tá a bá rí ẹni tó jẹ́ wípé a ní arúgbó ńlé tó kù díẹ̀ káàtó tí nǹkan kan tàbí kejì ẹ mọ̀ pé àwọn arúgbó wa kọ́lọ́run kó ṣàánú ni mo jẹ́rìí sí eléyìí wípé ti àwọn arúgbó yẹn mo tún jẹ́rìí sí mo fọlọ́run búra kò sí nǹkan tí mo fẹ́ parọ́ fún tó bá lárúgbó ńlé àrùn rọpárẹsẹ̀ ó bá wọn jà ó ṣẹ̀ṣẹ̀ bá wọn jà tàbí ó ti bá wọn jà ó fẹ́ kí á bá ìwárò ajẹ́ bí idán ni Ọlọ́run gbà fún wọn kò yẹ pé bóyá mo lẹ́nu ìpínlẹ̀ àtìlẹ̀ ni mo ti sọ pé mo fi ọwọ́ sọ̀yà egungun kan
bọ̀ inú mi tún wá dùn wípé lẹ́yìn ìgbà tí nǹkan yìí tó ń lọ mò ń gbọ́ èsì ayọ̀ lọ́tún lósì mo fọlọ́run mo fi búra kọ́lọ́run kó má fi ara wa kó má fi dààmú wa. God bless you. Now is blessed with arable lands that can feed the entire nation. Former President Buhari once lamented that Nigeria is only able to cultivate 2.5. Northern Nigeria is blessed with arable lands that can feed the entire nation. Former President Buhari once lamented that Nigeria is only able to cultivate 2.5% of its arable lands. This leaves about 80% of arable land uncultivated in the north alone. But northern elites would rather accumulate wealth for themselves and their family than invest in the region. The result is an insane level of poverty rate, with the World Bank stating that 87% of poor Nigerians live in the north. The poorest region of the nation, which is the Northwest Zone, has a population of 35.7 million people. That is about the same population as the Southeast and South-South combined. The three northern zones have a much larger proportion of Nigeria's human capital, land mass, and agricultural assets, and they have a lot of solid minerals yet to be exploited. If Nigeria were to do away with the current system that breeds poverty and invest in the vast agricultural lands located here, as well as harness the mineral resources of the region, northern Nigeria can feed the whole of the West African sub-region. And with oil revenue dwindling, such a venture can easily earn 20 times what the nation earns currently from oil and gas. So, I ask, how can a region with so much potential for greatness also be known as the poorest region of the country? Every year, northern Nigeria continues to grow in population and insecurity, yet cannot produce half of what it consumes. Normally, a region with such a young and large population should represent a large market as well. But it does not, because it has no purchasing power. It has little to zero economic growth, as its economy remains substantially peasant. The little infrastructure it has is in decay. When you look at the young population, most times, it's a bunch of poor roadside beggars with no hope of quality education or opportunities to acquire skills. There's little to no industrial base, no skilled labor, and no capital to invest in developing agricultural technology. So again, how can a region with the majority of the voting population have such terrible political reach? mo kí ẹ̀yin ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, mo kí wa ipa akúbójú ọjọ́ ṣe rí. Now let's go there now. Ṣé rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ wípé àwọn pípù yìí gan mọ nǹkan tó kàn, wọ́n mọ̀ wípé àwọn gan mi ti ẹ̀ mọ̀. Ẹ wò, ẹ̀yin tẹ́ bá mọ̀ ẹ bá mi fílẹ̀ nínú comment section. But no going back lọ́rọ̀ tiwa. Ẹ jẹ́ ká wá lọ wo nǹkan tó ṣẹlẹ̀ ní House of Assembly. Ẹ jẹ́ ká jọ lọ gbọ́. Tó máa kó bàtà rẹ̀ téèyàn máa sá lọ́wọ́ àìfọ́. Ó ti wá tó. Ọ̀dọ́ kò ń ṣe pé bóyá nǹkan tá a mọ̀ tẹ́lẹ̀. But wípé now ẹ má jẹ́ kí n gbé yín sí score mi. Ẹ jẹ́ ká lọ. Why Nigerians, we have become so edgy now. Maybe because of the food we eat now. We eat so much of Maggi. We have become so impatient that we don't want to listen to each other. We don't want to, provide solutions that will be workable to our country. Mr. Speaker, I sit here, my colleague is saying the cattle and the herdman, values his cows more than the lives he is killing, which is not true. You can't sit down here and just make conclusions. Nínú House of Assembly appreciate gbogbo wa la mọ̀ tẹ́lẹ̀, but ẹ jẹ́ ká máa bá lọ ju ẹ̀mí èèyàn lọ.
kó bọ nẹ́ṣọ́ lọ kí Allah kì í ṣe nǹkan kan náà ẹ torí Ọlọ́run oh my God ṣe nǹkan kan náà. Yes, the herdsman values even the life of the cow more than his own life. That is how God has created him. No cow, not even 10 billion cows, is up or has enough value like a human being. It's not one human life. So when you say God has created them in such a manner that they value their cows more than human beings, I find that very insulting and demeaning. Now, ẹ jẹ́ ká tẹ̀síwájú ká tó wá lọ gbọ́ ẹni tó ń bá sọ̀rọ̀ ẹ mọ̀ pé wọ́n fèsì èèyàn kan ni ẹ jẹ́ á gbọ́ response. Let's go there. Ṣé tí bá wa ṣí ètò iṣẹ́ tí bá wa pín iṣẹ́ tí fi comment tí náà sílẹ̀ ní agbára lọ́wọ́ Ọlọ́run. A ní fojú sunkún ara wa àtàwọn àti àwọn ẹbí wa. Ètò ń ṣẹlẹ̀ lójú. Although ó ń bọ́dà àwọn èèyàn, ó ń bọ́dà wa, you know, but àwa kò ti mọ̀ wípé ó tún máa hurry jù báyìí lọ. You know? No. Posteriorly, cows are not citizens of Nigeria. So, Mr. President, cows are not citizens of Nigeria. You didn't hear what I said. Senator Aderu, are you arguing with me? No. I said cows. We have become The section you are referring to is talking about citizens of Nigeria. Yes. And cows are not citizens of Nigeria. Cows can come in from Niger. They can come in from Chad, anywhere. But cows are not citizens. So, your point of order is noted, but rejected. You want to make contribution on the debate? Go. Cows are not citizens of Nigeria. Citizens of Nigeria. But only migrate to her. Child, sir. Ma fẹ́ jẹ́ ká gbọ́ ibẹ̀ yẹn, ẹ jẹ́ ká gbọ́ ibẹ̀ yẹn with common sense. Kò ṣe sense àwọn Fúlàní o. Ẹ gbọ́ statement tí president wọn nínú House of Assembly tó ń sọ ń bẹ̀ yẹn. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ń dáhùn ṣá lọ́rọ̀ kan. Now, cows are not citizens of Nigeria. So, Mr. President, cows are not citizens of Nigeria. You didn't hear what I said. Senator Aderu, are you arguing with me? No. I said cows are not citizens. The section you are referring to is talking about citizens of Nigeria. Yes. And cows are not citizens of Nigeria. Cows can come in from Niger. They can. Cow kì í ṣe citizen Nigeria. Ó lè wá láti Niger. Kò yé yín sìn. Citizen náà lòun náà láti ìlú kan síbì kan ó lè wá láti Niger. Mi mọ̀ mi tiẹ̀ mọ̀ ẹjọ́ mi mọ̀ ikùn mi gan ẹ bá mi fi common sense ẹ bá mi fi fílẹ̀ nínú sorry tàbí báwo ni màá sọ mi ò mọ̀ bóyá words tí mo lò yẹn ó lè wà mo sorry ẹ bá mi fi làákàyè tiyín ẹ bá mi fi gbé báwo ló ṣe jẹ́ because èmi gan orí mi wá ti sọ ẹ má bínú sí mi. Oh my God! They are coming from Chad, anywhere. But cows are not citizens. So, your point of order is noted, but rejected. You want to make contribution on the debate? Go. Tẹ́ bá gbọ́ nǹkan tí the other lady tó kọ́kọ́ sọ pẹ̀lú nǹkan tó ń sọ yìí, ẹ máa rí wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ náà ni wípé agbára tẹ́ ẹ fún màálù ó ju ti ènìyàn lọ. Torí ẹ̀ lọ sọ wípé tí wọ́n bá pa màálù ẹyọ kan, Fúlàní lè pa èèyàn 1000. Torí ó love, ó appreciate màálù ẹ̀ ju èèyàn tó ń rí gan lọ. Because òun gan rí màálù yẹn gangan. Because also ó ní rumors tó máa wà nínú ẹ̀ ń gbà mí. Ẹ ṣáà rí nǹkan tá a kọ́kọ́ play. Àwọn Fúlàní ní babaláwo yẹn náà mú lọ bá. Àwọn náà lágbára ní ilẹ̀ Yíbò. Àwọn ìgbà tó wá bá wọn tó ń pa wọ́n. Àwọn boys wọ́n wá bẹ̀rẹ̀ sí ní lé wọn lọ. Ẹ lè believe wípé wọ́n dẹ̀ lo agbára fi wọ inú wọ́n fi àfẹ́rí fi gbé wọn wọnú kíní ọ̀gẹ̀dẹ̀ igi ọ̀gẹ̀dẹ̀. Ìgbà tó wá rí pé
àwọn táwọn ń lé àwọn ibo náà wà nísinsìnyí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní wọ́n kàn bóyá àwọn náà máa ní bóyá jẹ́ ṣá wọ́n wá ń bẹ́gi ọ̀gẹ̀dẹ̀ bígi ọ̀gẹ̀dẹ̀ ìbẹ̀rẹ̀ sí ní ṣe ẹ̀jẹ̀ nìyẹn o. àwọn Fúlàní yìí náà ẹ bá máa ń rí wọn tó jẹ́ pé wọ́n máa ń so nǹkan mọ́ ara àwa tiwa nìkan náà máa ń bú oní kinní kan ni ẹlẹ́bọ ni oní kinní kan àwọn ń ṣe burúkú oògùn wọ́n ṣe ń so mọ́pá ló ń so mẹ́sẹ̀ ló ń so mọ́ gbogbo ẹ̀ ló ń di àfẹ́ẹ̀rí kò yẹ yín sìn àwọn wọn appreciate màálù ju ènìyàn Allah kì í ṣe nǹkan kan náà à ń ṣe bọ́lọ́run ṣe dá oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ bọ́lọ́run ṣe dá Yorùbá àtọmọ Yíbò ọ̀tọ̀ ni ẹ̀yin òyìnbó àti àwọn olórí wa ìkàlẹ̀ ń ṣe fún àwọn ará ìlú kò sí nǹkan tó ń ná àwọn èèyàn yìí wípé kóníkálukú lọ ẹ jẹ́ kóníkálukú tiẹ̀ mójútó àgbègbè ẹ̀ but ẹ̀yin kọ́ lẹ máa borí àwa la máa borí bó pẹ́ bóyá èyí tá à ń sọ yìí ó máa padà wá sí ìmúṣẹ lágbára lọ́wọ́ Ọlọ́run ẹ jẹ́ ká tẹ̀síwájú. ṣe rí wọn báwo mi ò mọ̀ bóyá èmi nìkan ni mò ń fi òbẹ bóyá èmi nìkan ni because báwo lẹ ṣe máa àwọn bíbù yóò ń ṣe èèyàn a rí àwọn nǹkan a rí kábíyèsí kan náà almost be 10 million bóyá bí acres bóyá bí 20 acres àwọn pípù yẹ kó ẹran lọ́bẹ̀ ẹ̀jẹ̀ ló bá yé ẹ̀jẹ̀ ẹ wo orú ètò ń ṣe ń sì tán fídíò mo ní lọ́wọ́ lóríṣiríṣi o tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni o tó ń ṣe ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ o ìkan tún bá wọn ó tún bá wọn jà ní gan ó tún bá wọn jà pé apá ibìkan ni màá lòun ṣe kinní kan apá iṣẹ́ ta ló máa gbà wá ta ló máa rescue wa. Báwo la ṣe fẹ́ ní àgbàdo anything ìgbà tán ti lé àwọn èèyàn kúrò nínú oko ewúro ẹ̀fọ́ ṣọkọ ẹ̀fọ́ tẹ̀tẹ̀ ẹ̀fọ́ gbúre tó jẹ́ wípé ẹ̀yìn ilé báyìí ló máa wà tẹ́ máa fẹsẹ̀ tẹ́ máa rìn kọjá nínú ẹ̀ táwọn ẹlòmíì gan máa ibi wọ́n fẹ́ lọ já ẹ̀fọ́ wá lọ já ewúro wá lọ já kinní kan ó wà díẹ̀díẹ̀ ń sìn bọ̀ kò ń ṣe pé wọ́n fi ń ṣe business bóyá àwọn tó bá jẹ́ pé bóyá wọ́n kàn gbé sínú compound wọn bọ̀ pé wọ́n fi ń ṣe business including ọ̀dọ̀ àwọn ọmọ Yíbò náà ayé mà lóró o àwọn ìjọba ò dẹ̀ rí gbogbo kinní yìí àwọn pípù yìí ó ń sanwó fún wọn ní àwọn tó ń da màálù rú eléyìí ó ń ṣe ìkà yẹn ni not màálù náà ń sìn ẹ máa rí pé ìkà adánilóró ayé àtọ̀run ní irú àwọn eléyìí ó mọ̀ ń ba láìfà àwọn èèyàn jẹ́ ni ó mọ̀ ń ba láì ẹ wá wo nǹkan tó tún wá ń debate ní House of Assembly pẹ̀lú bí ẹ̀mí oríṣiríṣi bó ti ṣe bá kinní yẹn lọ ṣé kò tí ì tó láti jẹ́ wípé wọ́n máa mú as a priority tán lọ mú national anthem as a priority tó máa mú as priority tí bàbá Bọ́lá Ahmed Tinubu ti ní kóun tó débẹ̀ lòun ti ní lọ́kàn wípé national anthem òun máa change ẹ̀ tí tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn the first one ó wà ó rich ó kún dáadáa ó ṣe é gbọ́ sétí ó dẹ̀ kéré eléyìí tó ìyà tó ẹ tiẹ̀ gbá wa sọ̀gàn bàbá Bọ́lá ó ní bí sátidé ṣe máa rí Friday or Thursday ló yẹ ká ti máa mọ̀ nínú ẹ ti fíìlì nǹkan kan sì ṣe ti ń fíìlì nǹkan kan ẹ̀yin wọn Nàìjíríà wípé fọ́dún kan yìí irú nǹkan tó ní priority fóun yẹn ká má tiẹ̀ wá rí priority ẹ̀ lórí wípé security lásán kó tiẹ̀ kó wọ́n sọ pé níbi tó dé ń sìn yìí o àwọn ọ̀rọ̀ oògùn pa tàbógùn kí ló máa oògùn àwọn Ìbàràpá 7 or 8 wípé short eléyìí gan ṣé torí pé wọ́n pe bàbá ló mọ àlè pé bàbá ò wá láti ibẹ̀ wọ́n sọ bẹ́ẹ̀ èmi kọ́ mo sọ mo nítorí ṣé torí pé torí mi ò tó bẹ́ẹ̀ láti bàbá Bọ́lá Tinubu
bàbá kájé pẹ́ lórí kí bàtà pípẹ́ lẹ́sẹ̀ o. Ó lọ́mọ àlè bóyá torí pé ó sọ pé ọmọ àlè láti ọ̀hún lọ bóyá torí ẹ̀ lọ ṣe wèé pẹ̀yìn ìyá jẹ yín ẹ̀ làgùn o orí yín máa pé wa ṣèbẹ́ lọ́mọ àlè ní mí. Eléyìí pọ̀ o eléyìí pọ̀ ìyá mi bàbá mi ẹ̀gbọ́n àti àbúrò eléyìí pọ̀ kí Ọlọ́run kó ṣàánú fún wa kí Ọlọ́run kó ṣàánú fún wa. Náà ẹ jẹ́ ká fi sílẹ̀ bẹ́ẹ̀ ẹ jẹ́ ká sáré gbé ìní ìwà ní kíákíá ká lè wo ibi tí ọ̀rọ̀ ilé ayé wa tó dé. Ẹ jẹ́ ká sáré gbọ́ eléyìí. Africans. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé akúbójú ọjọ́ ṣe rí ẹ̀yin ìyá mi bàbá mi ẹ̀gbọ́n mi àti àbúrò mi tẹ́ bá ń wá nọ́mbà Dr. S2 nọ́mbà doctor nìyẹn wọ́n wà ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí tí ẹ bá fẹ́ pè wọ́n bóyá sórí direct or WhatsApp tẹ́ bá fẹ́ béèrè àwọn nǹkan kan lágbára lọ́wọ́ Ọlọ́run àìsàn ní fi ara wa ṣe ibùgbé. Nọ́mbà tèmi náà dẹ̀ ni mo tún fẹ́ gbé síbẹ̀ yìí náà WhatsApp only òun ni nọ́mbà mi fún ẹ̀yin tẹ́ ń bá wa dá sí ọ̀rọ̀ foundation wa. Àrọ́mọdọ́mọ wa kò ní gbégbá bára ní agbára àṣẹ Ọlọ́run àrọ́mọdọ́mọ wa ò ní tọrọ jẹ gbogbo ìta forí dúró ṣe àní jẹ́ lórí ìdùbúlẹ̀ àìsàn. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wá dá sí ọ̀rọ̀ charity wa account number ti charity wa náà ló ń stroll lọ ní abẹ́ ẹ̀yìn ní ẹ máa rí gbogbo nǹkan tó ń stroll lọ ní kéékèèké òun nọ́mbà account number charity tó jẹ́ wípé kò síbi tẹ́ ẹ wà lágbàáyé tí ẹ lè rí account number yẹn láti fowó sí tó jẹ́ wípé direct báyìí ní ó bá jẹ́ 1,000 naira lóṣù ó bá jẹ́ 2,000 ẹ jẹ́ àjọ fọwọ́ wẹ ọwọ́ kọ́wọ́ náà lè mọ́ ẹ ṣèrànlọ́wọ́ yìí náà ẹ jẹ́ ká jọ ṣe papọ̀ àbá pé 10 million ní Nàìjíríà níbi tí Nàìjíríà bàjẹ́ dé ká máa ṣe charity àwọn èèyàn wọn sì wà nínú ìgbèkùn charity tiwa ó wà transparent gbogbo àwọn tájọ ní tájọ jẹ́ signatory wọn mọ bó ṣe ń jáde àdéhùn bó ṣe ń wọlé kémi kàn máa give order nípa òkè nǹkan báyìí nǹkan báyìí nǹkan báyìí nǹkan báyìí èmi nìkan kọ́ ni máa mójútó gbogbo ẹ̀ náà kó dẹ̀ jẹ́ pé àwọn tájọ ń ṣe ìgàn amọ̀ra wa lórí ayélujára náà ni táwọn náà nífẹ̀ẹ́ nǹkan dáadáa ní agbára lọ́wọ́ Ọlọ́run ojú òní tiwa tẹ́ bá fẹ́ more information that is my number my WhatsApp number only. God bless you now. Ignorance has become part and innate in us. The white people are doing everything to improve their lives with the application of reason, logic, science, and humanism. But we Africans are using religion, faith, belief, and superstition. And you think we will grow. The white man who brought his Western religion to you has given up on his religion because it was a tool he used in keeping you enslaved for over 400 years. It was a tool he used to plunder our land, to rape our daughters in the slave ship, and massacre our people. Look at yourself, black man. Look at how you are now today. You are a disgrace to the world. Mm-hmm. You are hated everywhere. Mm-hmm. You are seen as hungry, a thief, and a destroyer. In Ukraine, you were not allowed to enter the same bus with the white people of Ukraine during their war. You were beaten by Indians in India. Look at how the European people don't want you to enter their countries. The same European people that brought Jesus to your doorstep through the ship of slave trade. That's why we are deeply ignorant and backward. All we know is to go to church and mosques, yet we hate ourselves, envy, and bewitch each other. We don't want our brothers to grow because we fear if they will be better than us and our children. We are so greedy and egocentric. All we know is to carry our shoulders high and start calling ourselves big names. We are just empty and deplorable. The white man is saving. The white man is creating. The white man is building. But the black man is wasting, is abusing, and is destroying. Look at China. Meticulously look at China. Their children are creating things for the betterment of their tomorrow. They are in their laboratory mixing chemicals to solve problems. But look at the black child. The black child is compelled to go to church and be shouting, Jesus is great, Jesus is the Messiah.
The black child is compelled to go to the mosques to recite the Quran. This is how despicable we are today. Almost everything we consume comes from the white people. Our government is the biggest disease destroying us. They don't care about the creativity of the black child because of their personal greed and selfishness. A white woman told me before she died when I went for my NYSC in the northern part of Nigeria. She said, white people in Europe and America will continue to be better than Africans in every area of life because white people do research with the application of reason, critical thinking, and science. Meanwhile, black people are limited by religion and faith. Oh, black man, you have to wake up. You are blindfolded. Now tell me, where is the spirit of Imhotep in us today? The black man who built the first pyramid around 2780 BCE during the Egyptian Third Dynasty. Where is the spirit of those Africans who went to Europe, invaded the Europeans in 711 AD, and built the University of Salamanca for the Europeans? Where is the spirit of the Africans who started the science of medicine and surgery 5,500 years before the story of Jesus? Where is the spirit of the Africans who started the first cesarean section in Uganda? Where is the spirit of the Africans who started the school of mathematics and astronomy in Mali 3,400 years before the continent known as Europe today was born? Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, mo kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí. Bẹ́ẹ̀ ṣé kí mi pé mo kú ètò bẹ́ẹ̀ náà lèmi náà kí n yín pé a kú bójú ọjọ́ ṣe rí. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ètò mú wá fún wa ní ọjọ́ títí òní, ohun mà leléyìí wípé ká jọ ṣe àgbéyẹ̀wò ẹ̀ gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, no going back, òun làwa dúró lé lórí o. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ojú òun tinú alẹ́, tẹ̀ bá ti gbà. Ojú dáadáa ló fi máa ń wo ọmọ tuntun. Lágbára lọ́wọ́ Ọlọ́run, àwa Yorùbá tá dúró lórí òtítọ́, ojú òní ti wà. Ojú re lọ́lọ́run Elédùmarè, àwọn máa rójú rere Ọlọ́run, àwọn máa rójú rere èèyàn, torí pé kí ni àwa dúró ti ìran wa wípé tẹ̀ àwọn tó tí ìdè tán sì ń bọ̀, òun làwa ń ṣe gbogbo eléyìí sílẹ̀ fún. Kò ń ṣe àwa tá a wà láyé ń sìn, kódà gan kò ń ṣe lórí àwọn ọmọ tá a bí gan. Bóyá orí tó ọmọ táwọn yẹn tún máa bí tàbí táwọn yẹn tún máa bí, kò yé yín sìn. Bó a mọ̀, Rome is not building a day. Even though tó bá fẹ́ kọ́lé gan pàápàá gan, ó máa bẹ̀rẹ̀ láti ibì kan náà. Ó máa kọ́ lọ ná ilẹ̀, ó máa wo ṣérú ibi tó fẹ́ ni, ṣérú àdúgbò tó fẹ́ ni, kó tó wá ṣe foundation, kọ́ ẹ̀ṣẹ̀ tó máa tó blọ́ọ̀kì, kọ́ ẹ̀ṣẹ̀ tó rí gbogbo ẹ̀ pátápátá is not easy. Bó mo mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, dídùn ló máa ń gbẹ̀yìn ewúro, dídùn ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ wa. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní tiwa. Mo kí wa lẹ́ẹ̀kan sí pa kú bójú ọjọ́ ṣe rí. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti ń bá wa pín ètò náà. Mo kí ẹ̀yin tẹ́ ti fi láìkì sílẹ̀, ẹ̀yin tí ẹ fi kọ́mẹ̀ntì náà sílẹ̀. Ojú òní tiwa o. Gbogbo ẹ̀yin tó bá dé wá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́ ẹ ṣe darapọ̀ mọ́ wa lórí ìkànnì aláyọ̀ yìí, ẹ bá wa subscribe so that anytime tá bá ń ṣe program ẹ lè máa rí notification. God bless you. Orúkọ tèmi ò tí yí padà, èmi àbúrò yín, ọmọ yín, olólùfẹ́ yín, gẹ́gẹ́ bá ṣe ń ṣe one love. Dr. Zabby ayé ọpẹ́ yọ, tí mo dẹ̀ mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run ayé ọpẹ́ máa yọ fún wa ni, lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa. Ẹ má gbàgbé charity wa, àrọ́mọdọ́mọ wa ní gbégbá bára. Ẹ jẹ́ ká bùn àwọn ènìyàn, especially ọdún ló tún bọ̀ ń ta yìí, pẹ̀lú àwọn ọmọ school tá à ń kíta fún. Ojú òní tiwa. God bless you. Bye for now. You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.